Funfun cinema tuntun ti agbe jade a pe ni ejilokan idi ti mo se pe ejilokan ni pe ayalede gesi atun yalede ti wa na ilorin lati ya emi ni mo se oludari atagba te ru e en to de tun ki mi lowo ninu ka dari e na ni Sunkanmi Omobolanle mo dupe lowo gbogbo awon to ran mi lowo ile aye yi funfun ni iwa wa eda la fi bu orisirisi awo si gbogbo nti olorun da lo da nti awa da lo ni soro die a ni ni soro cinema funfun mo dupe lowo Whitefield Hotel lori awon ni won so pe to kakawo soke awon se ton ati gbe wa cinema yin to ba ti jade e dakun e lo ba wa wo funfun ile aye ire a ma ba gbogbo wa e seun.